ìwọ tó bá láǹfààní àti wo fọ́nrán yìí tó ojúlówó ọmọ Yorùbá tó fẹ́ kílẹ̀ Yorùbá ó ga jù bó ṣe wà lọ, ó sì dákun ọba ń share rẹ̀ kọ ọba ń like kọ kọ́mẹ́ǹtì. ọ̀rọ̀ ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ńlẹ̀ Yorùbá ó dàbí ọ̀rọ̀ Ọmọkúdí Tógò àtàwùsá ni tí wọ́n pàdé ní oko tí wọ́n ti lọ ṣiṣẹ́ tí wọ́n bá náà sùúrù sọ̀rọ̀ ara wọn ó ṣeéṣe kí wọ́n fìjà túká. Mùsùlùmí ó polówó ẹ̀sìn rẹ̀, kìrìsìtẹ́nì ó polówó tiẹ̀, oníṣẹ̀ṣe ó polówó tiẹ̀, oníkálukú wọn ní ó sọ pé tòun ló dáa jù. bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ ọba Elédùà lọmọ èyí tó dáa jù, torí pé nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta kò síbi tí ó sì káràmbání. bá a ṣe rà fáà tí ń górí èèyàn láàárín kìrìsìtẹ́nì tó náà ń górí èèyàn, bákan náà lóníṣẹ̀ṣe náà gbẹ̀yìn nínú ìwà àbàjẹ́ yìí. ta la fẹ́ sọ pé mọ́jú kànga níwájú Olúwa ọba. ìmọ̀ràn tèmi ni pé tá a bá fẹ́ kílẹ̀ Yorùbá ó ga, tá a sì fẹ́ kílẹ̀ Yorùbá ó tẹ̀síwájú pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà, ẹ bá jẹ́ àna sùúrù sọ̀rọ̀ ara wa ká mọ̀ múra lọ́tà lórí ọ̀rọ̀ ẹ̀sìn. máa ṣe tiẹ̀ kí n máa ṣe tèmi.